ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا وسيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار. Allah subhanahu wa ta'ala Surah surat Ikhwan Adwa Muhammad sallallahu alaihi wa sallam Iki Allah wa ta'alam Fiyadir Allah wa sallallahu alaihi wa sallam Wa ala wa sallam wa ala Wa barikatuhu wa ala wa ma'atuhu wa ala ala hadith Allah Ana sesuatu dari hadiah atau surat Quran ayat kecilan. A'udzubillahiminasyaitonirrajim. الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب. أمام الله سبحانه وتعالى رضي الذين آمنوا ومن يليهم وتولي إيمانه yang diimani disalahi nama-nama berubah Islam berhenti yang diiman kita sedih kalau mau wajar iman isi dunia ini bangkok sama kita orang kamu ini gak posisi ele me dizia colocar o sumo bem tio e o ano a partir do momento agora sinto uma nova certo uma linda coisa a mamãe a minha mãe o meu filho a menina a mamãe ela me aí a partir do momento linda bem ela me aí a aí o menina a mamãe ela o arco o ar Kita jauh kau, orang ni, ini juga kau belum, ini juga kau, sentuh mohon bahagia ini juga kau sentuh. Ini juga ini juga kita mahukan, pasti dari mulut itu, kita bawa mau bantu tu masih itu yang kami tak kau sentuh. Baik, ini kalau mau bantu fair. Kami tidak bersih, unyari, kami tidak bersih, jatuh susu omong. Allah subhanahu wa ta'ala. Aba cio lorogun cio lobakan. Aba cio bima tenikon bi. Kami tidak bersih omong, mungkin susu, luda bubu eda, bubu lilah, bubu bibo. Gbogbo nto nbe ati nti o si ati nto mi ati nti o mi gbogbo epata nbe ni ikapo Olorun ba Allah subhanahu wa ta'ala o ni kana ni josi to si lododo ta e fa ni kankan ninu gbogbo nto npe ni eda ninu omo niyan ninu eranko malaika abadu jono kusi kan ta gboro fun ni josi
afi ọlọ́run bá Allah subhanahu wa ta'ala nìkan. Òun nìkan náà ló ní kápá láti gbé wa dédé lẹ́yìn tó ti gbẹ̀mí wa tán. Yóò mọ wá kó níkálukú wa fún ṣírò, yóò mọ wá san wá lẹ́sàn-án tó níkálukú ta gbélé ayé ṣe. Eléyìí ni tán ń pè ní ìní máa ní sí Ọlọ́run tó kú sínú. Lábẹ́bẹ́ a ní ìgbàgbọ́ náà sí àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run. Wọ́n ń ṣe ọmọ Ọlọ́run. Ṣọkùnrin ni wọ́n ní abóbìnrin ẹnìkan lè sọ àfọ́lọ́run tó dá wọn. Àwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́. Ọlọ́run dá wọn kí wọ́n lè bá a lè máa sin Ọlọ́run. Iye òǹkà wọn, iye ìran wọn, iye orúkọ wọn, pàápàá wọn, kò sẹ́ni tó mọ òfin tó tó rẹ̀ àfi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. A nígbàgbọ́ sáwọn mọ̀lẹ́kọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ làwọn tí rọ Ọlọ́run tọ́nà tó sọ̀kalẹ̀ síwájú tànábì sallallahu alayhi wa sallam. Ọlọ́run ló mọ iye òǹkà tí rà tó sọ̀kalẹ̀. Ẹ dákun mọ́ lórúkọ níran èdè tọ́lọ́run fi sọ̀kalẹ̀ àti tóníkálukú wọn tí wọ́n kó sínú. Kò sẹ́dá kan ló lè sọ pàtó. A máa gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí tọ́lọ́run bá ti fún wa ní ìró nípa àwọn tíra tó ti lọ. Tá a bá ń ka nínú Al-Qur'an al-Karim, a bá ń ka nínú ọ̀rọ̀ Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ ní ìgbàgbọ́ pẹ̀lú rẹ̀. Bákan náà ká ní ìgbàgbọ́ sí àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àwọn tó lọ́ba Allah subhanahu wa ta'ala tó gbé dìde nínú ìran ọmọnìyàn. Ọlọ́run rán wọn, ó gbé tíra lé wọn lọ́wọ́. Mélòó ni wọ́n, kí làwọn orúkọ wọn? Àwọn tá lọ́lọ́run bá rán níkálukú wọn sí, pàápàá wọn ẹ̀dákun lè sọ àfi Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹni tó náà bá sọ fún wa nípa wọn, ìyẹn ni tá nígbàgbọ́ sí. Àbí tánábí sallallahu alayhi wa sallam bá ròyìn fún wa nípa wọn, ó dé ọ̀ràn yàn lé wa lórí ká nígbàgbọ́ sí. Àti bẹ́ẹ̀ lọ, nínú tá nígbàgbọ́ sí, òun náà ni kádàrá. Níta abẹ Ọlọ́run tó fún wa, àbẹ́ ìta abẹ Ọlọ́run tí kò fún wa. Níta abẹ Ọlọ́run tó fún wa, àbí níta abẹ Ọlọ́run tó fún wa. Èyí tọ́lọ́run bá ti pínpín oníkálukú wa nínú ìjọmọ nìyàn, ká gbà bẹ́ẹ̀ pé kúlù mi ní ìdìlọ̀. Gbogbo ìpátá nínú agbára Ọlọ́run, ìkápá Ọlọ́run ọba ni. Jẹ̀mọ́ eléyìí lára àgbàgbọ́ òun náà lélẹ̀. Ló dá sí pé ìyẹn máa jókòó kẹ́kọ̀ọ́ gbàgbọ́ ni. Kì í ṣe tíyẹn máa rí àìrè lórí pẹpẹ. Àyè sí ìjogúnbá. Bàbá mi ti jọ nígbàgbọ́ òdodo, jẹ́ mú mi ní olódodo. Àtọ̀ yí máa nìna fi bí mi. Irọ́ ló bá dé. Àìjogúnbá wín bí máa ni. Jàmá èyàn jókòó, yóò kẹ́kọ̀ọ́, yóò mọ̀. Béèyàn bá jókòó kó kẹ́kọ̀ọ́ kó mọ̀, ó tàn òun ò lè mọ láéláyé. Bẹ́ẹ̀ ni kèjì tíyàn máa jogún bá tán máa ń bí máa ni. Kèjì tíyàn máa ń rí iye àyíra lọ́jà á jókòó akọ ni. Tọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ni alẹ́dìnà àmẹ́nu. Ọlọ́run ní ẹ̀rí àwọn tí wọ́n ní máa ní, tí wọ́n ní ìgbàgbọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wà á mi ló sàn lè hàtì. Kì í ṣe pé wọ́n nígbàgbọ́ lásán. Wọ́n tún fi iṣẹ́ olóore, iṣẹ́ ẹ̀sìn, wọ́n mójútó àṣẹ Ọlọ́run tọ́lọ́run pa wọ́n láṣẹ. Látara ìmọ̀ ìgbàgbọ́ ṣiṣẹ́. Torí tábálà nígbàgbọ́ tá a lò ó, tábálà nígbàgbọ́ tá a fi ṣiṣẹ́, ó ń tàn mú. Ó kàn pọ̀ mi sínú apẹ̀rẹ̀ ni. Wà á mi ló sọ́ọ́lì hàt.
on sise igbagbo igbagbo mo pe wa esele ejina sele ejele e ma jele e wi eleyi e ma wi eleyi e gbele igbo e ma gbele igbo lara ami onigbagbo ododo ohun na ni ka babara awon asiko awon ojo tolohun babara tolohun pataki as godo babara a godo pataki ojo tolohun wo ba ti babara ti o ba ti pataki tori pe bo lo se mo ko ojo e pataki to wa pataki re a ke pataki laisi ojo tolohun bo ba ti pataki laisi aye si babara isi ojo tolohun bo ba ti babara isi olohun lo mo awon ojo ni lo mo awon asiko lo mo awon igba yen ninu awon ojo tolohun to pataki olohun pataki e gbo Olorun si babare Olorun mo tun alama ri omo eniyan ati gbogbo iran eda ti mo tun se Laylatul Qadr je kan bo ba sha Qur'ani gbara o ba pade nbe Olorun ba Allah subhanahu wa ta'ala ni inna anzalnahu fi Laylatul Qadr Olorun ni ara Qur'ani o mo Olorun so kale ninu oru laylatul qadri wa ma adraka ma laylatul qadri wa nabi njo moru yi mata nabi o ma nti yo ba si ma ni yi a le babare a le pataki a le mo iwulo re a le manfani re wa ma adraka ma laylatul qadri wala ni wa muhammad sallallahu alaihi wasallam o ma o si le ma tori ko si nti o fi mimma re mo laylatul qadri wallahi wallahu ma uru laylatul qadri yi khairun min alf shahr taban so egbelegbe egberun osu uru laylatul qadri o gbe mi khairun ulore min alf shahr ju egberun osu lo kora olorun lo lore ju lo ṣugbọn na olorun ko so fun wa gan ni alare ibi to lore de ko ye tala ba ni a o se dede oto ni ko se dede anabi wa muhammad sallallahu alaihi wasallam oni qul huwa allah ahad ta'dul thulth alquran ore ri qul huwa allah suratul ikhlas o lo se dede idakan meta qurani idakan da meta qurani ẹgbẹ́ kò jù bẹ́ẹ̀ lọ́nà tọ́ ọlọ́wọ́ wa sọ pé ó ṣe déédéé o ọlọ́wọ́ ni khairun min alif shahr orílẹ̀ láti lọ́kọ́ dìrì ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ mélòó wa ni ẹ̀dá kan ò mọ́ tó túmọ̀ sí pé tó bá lẹ́gbẹ̀rún mẹ́wàá òní déédéé rẹ̀ á ní mẹ́rin wá ọlọ́run ló lóore jù lọ ni tá a bá sì ń sọ pé tọ́ ẹgbẹ̀rún oṣù sì nìyí tá a bá gbé sí òsùn ọdún yóò mọ fún wa ní 83 years àti 4 months subhanallah 83 years àti 4 months ọlọ́run ní òrùlé láti lọ́kọ́ dírí ìjọsìn òru ọjọ́ náà àdúrà ní ìjírẹ̀ ẹbẹ̀ fọlọ́run ní ṣàfọ̀mọ́ fọlọ́run ní tá a bá fi lè ṣe nínú orúkọ náà ní gbogbo méjì nínú gbogbo òru tó ń bẹ láyé ọlọ́run ló lóore ju ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ kí ló dé tó fi wá lóore bẹ́ẹ̀ kó lè ba lè clear sí ẹ dáadáa ọlọ́run ní tanazzalu lmalaikatu gbogbo àwọn mọ̀lẹ́kà tó mọ ọlọ́run tó dá pátá wọn a máa sọ̀kalẹ̀ lóru yìí gbogbo wọn jẹ́pẹ́ àmọye wọn lára tá a máa nígbàgbọ́ sí làwọn mọ̀lẹ́kà ọlọ́run wọ́n yẹn ṣakọ́ wọ́n yẹn ṣabó ẹ̀dá kan nínú ẹ̀dá tọ́lọ́run dá náà ni wọ́n bẹ́ẹ̀ ni ọlọ́run dá wọn látara mọ́lẹ̀ wọ́n níyẹ a lè rí wọn kì í ṣe tá máa ń yà fún wọn àbí ìjẹ́ ìwò tẹlifíṣàn ẹ̀dá lọ wáyé adìẹ ìyún kọ́ là ń sọ àbí ìtàn gbégi sẹ́gbẹ́ àwọn ilé ìyún kọ́ ẹni ọlọ́run bá fi rí nínú ló fi rí wọn rí nínú àwọn ànábì rẹ àwọn òjíṣẹ́ rẹ̀ náà máa rí wọn ọlọ́ni tanazzalu lmalaikatu ọlọ́run láwọn mọ̀lẹ́kọ̀ọ́ ọlọ́run wọn a máa sọ̀kalẹ̀
sorile nibi to meni yan gbe to meni yan be o meni yan lo nbe lorile awon maleko mo wa sokale papo pelu wa waruhu fiha kuda kelima asiwaju won oga won oga won jibril alayhi salam olorun lo hun o tun sokale ko si orun na ni gbogbo orun Allahu akbar e bo lon pataki e o si je ka mo pataki e bi idni rabbihim mo ni ma sadede ma sokale olorun lo pa won lase ki won sokale o si gbodo mo sokale to ra malaika won e koro solorun lenu won e ko ase olorun bolo ba pa won lase won iko ona ti ma yari la ya sunallahu ma amarahum nto olorun ba pa won lase ki won se won e ya pa si wa yafaluna ma yumarun dede nto olorun ba ni kan se na ni won ma nse so olorun no pa won lase ki won bo le ki won sokale latarabu odo na se pataki si odi meji amaleko olorun sokale olorun lo pa won lase eri min kulli amrin to isokale won wa ni yi ki wa lanfani re fun awa a le ri won eni ta le ri be ni a le ra won malaika olorun ni sokale won ni min kulli amrin lori gbogbo alamori to me de niyan ba da wole to gbe wa suwaju ohun olorun to nbe ohun olorun ba le lori odi melo odi meta salamun hiya hatta madla al fajr olorun e wa gbo o won mo wa toro alaafia fun yin awon malaika olorun ti won sokale won wa sokale kan wa woran won sokale tori awon edani pelasi olorun won ma toro alaafia idekun alekun ore alekun albaraka ifokanbale won mo toro e fun yin latodo olorun urule latul qadri ni yo olorun fun pataki e anabi wa muhammad sallallahu alaihi wasallam kete je pa nabi o mo sallallahu alaihi wasallam ko mo amo lon fi mo nigba to lon ti wa fi mo nabi sallallahu alaihi wasallam anabi o awe mesan lo ba nabi laye ni la nabi gba laye ramadan ni mesan ni to tun wa si pe le lati ko de melo mesan ni ko si kan ninu re ninu awon oru yi ta nabi gbagbe sun ni to ba ti di asiko yi o se la muhammad sallallahu alaihi wasallam yóò sokun sokun tó rẹ dáadáa ló gbéradì fún ìjọsìn fún ọlọ́run yóò mọ ká alukur'an yóò mọ bẹ ọlọ́run yóò mọ ṣàdúrà yóò mọ ṣàfọmọfọ ọlọ́run nínú orúwo kò ní láti pàdé ní èyí tí ò wáyé ní gbogbo òru tó mẹ́láyé bẹ́ẹ̀ náà ni àwọn ẹni rí àwọn sọ̀hábà rẹ̀ àwọn tó wá lẹ́yìn wọn títí títí tí dásìkò yìí bí ó sì máa nínú náà ni tí ìdìgbẹ̀yìn ayé àwọn ẹni rí wọn pàtàkì tọ́lọ́n bá pàtàkì ninu ojo ninu gba ninu aye ninu asiko nto lo bo ba ti pataki oni pataki era kun jama awa muslimi amele ei muslimi wa ma adraka ma lailatul qadri che mani ama olodun lo fi mo wa olodun lo fi mo wa ni wa fe ka pataki e ni toro olodun gan fun re pataki e wa ma adraka ma december 31st wa ma adraka ma january 1st kili n to fi me wipe oru ale teni o pataki kili n to fi me iwo baba iwo mama oro ti yin ti e fuye eyin afa eyin afa eyin imamu subhanallah afa mi oru jo lale kiyama leyin ti o ba ri atalamo ri ti e ba daru tan lale kiyama jama olorun o ti du tawon jama yo tun di oru wa ma adraka ma december 31st wa ma adraka ma january 1st ta lo so fun e pe oru ale te ni eni ni 31st of december abi aha ta lo so fun e pe lale te ni ti le ba su le ni oru ojo yen ni o pataki ko le ibi ko si qur'an ko fi han wali abi abi ko shoro nabi sallallahu alaihi wasallam ko fi han wali ta lo so fun e pe akanse adua wa loru te ni ta lo so fun yi pe olorun ba allah subhanahu wa ta'ala malika malika sokale lorun teni ta lo so fun e
wipe oru teni yi oru ojo adua ni resolution oru destiny alo so fun ebe alo so fun o wa ma daraka ma december 31st wa ma daraka ma january 1st alo so fun ebe subhanallah mo je nbo ta fe kin ni mo rojara na ni baba na tin kide ninu awon maslashi adugbo na ni enje me ma ja gbagbe ale teni akase adua ta ma se lododun olohun ni gba lowo yi ko ti e gba ore ni kite se pe ko ti e gba ki se ko ise oro ipe tori pe le te nse yi ta le fi jo olohun pe yin si anabi o pe yin si anabi o so fun yin be le anabi si ba December 31st January 1st anabi ba laye ni o laye ninu re kora anabi fi saye ni era kon nibo le yin ti wara ko se titi nibo le ti ri nibo le ti ri akase adua ke se pe olohun nigba ko wa nigba lasan o bi yan ba sakase adua ninu e to pataki oru e ni yo ru jo lodo olohun tori pe ni oro oro esin ni oro kini oro esin ni ke se oro aha agbari ke se oro ife nu ke se oro ko le da ke se oro ko le ma da oro esin ni to ba ti wa jo oro esin ni e da ku wa so fun wa bi pe ah adua ti yan ba se le ni o ah o wa special ka lo so fun o be abi ti ba se so do olorun ni e so do wa so fun wa le lati lo qadri do olorun fun wa ninu awon orude o ninu awon asiko ninu awon igba to olorun toka wa sinu awon muslimi a se wona wona ra bara bari de de da tu ta tu le mi se titi to fi wole sun anabi sallallahu alaihi wasallam lila tu qadri melo mesan anabi ba lo gba elomi ti ba lati qadri 30 lati qadri ra bara bari de de jaga jaga o na se ta fi wole elon sun ti to ta ba fun wa olorun gbe gold le wa lowo ara a bere fun ke se to wa amo amo de ko pa mo ni pe ah olorun eleyi lore fun wa mo ro amo o fun wa ni ke se e to wa ta mo ni awo olorun e to wa ni amo olorun lo juwere fun wa o gbe gold le wa lowo awa mu gold yen ni a jisulele awa n sa bola kaakiri bola alokunrin ẹni pé nkan sáwa musulumi wallahi awọn afa awọn aṣiwaju wa dẹ ni wo rujọ lọdọ ọlọrun tẹ bá bọta ẹrọ oríṣiríṣi pósítà awọn afa wọn ni àkànṣe adua ni December 31st against January 1st àwọn fẹ bẹ lọhùn ìràpadà ìyípadà ọlọrun nígbà adua yìí tó ti kó mọ dájú kì í ṣe pé ọlọrun ní gba àkànṣe adua tó ń bábọ tó ń ṣe fúnra rẹ máa ṣe lọ ṣùgbọn tó bá ní gbogbo gbé àkànṣe adua kan kalẹ lálẹ tẹni stroke ìdájọ ọla ọlọrun ní gbà bẹẹ ni wà nígbà lásán o wọn náà ò ní lọbọrọ ò ní lọbọrọ ò ní lọbọrọ wọn náà gbé sílẹ àkáyè ó gbé góòdì fọmọ rẹ ọmọ rẹ wá gbé lọ nígbà tó oníkówá mú wá padà màtí ó mú wá padà nìyí bólà ló wá kó wá bólà tó gbà lọ́wọ́ rẹ̀ ó nígbà tó bá wá gbà ṣé yóò lọ fúrí kó lè lọ fúrí yóò jẹyà lórí rẹ̀ ẹ dákun jẹ́ ká mọ tá à ń ṣe jàmọ́ àwọn àfa ń jálà bí bá a sọ́dọ̀ ládọ̀ túlá mẹ́wàá pọ̀ ní yí padà torí pé àlùwàlá olóògbò wọn wọ́n fẹ́ jalè ni wọ́n fẹ́ kẹran jẹ ni ọgbọ́n àti kẹran jẹ titi wọn gbogbo àkànṣe àdúrà gbogbo irọ́ ni owó ló bá dé tó bá yẹ pé wọn bá ní bèrè owó lọ́wọ́ àwọn èèyàn ká máa ṣàdúrà wọn ò ní ṣe wọn máa ṣàdúrà àrọ́ kan ní ẹtọ́ ká máa dúpẹ́ báyìí nísìnyí wọn náà ń ṣọwọ́ fóṣù méjìlá a máa dúpẹ́ bàbá wa chairman owó pẹ́ńkọ́ ìyá wa chaledi owó pẹ́ńkọ́ bàbá jugunú owó pẹ́ńkọ́ owó ló bá dé ṣùgbọ́n ìwọ tó jẹ́ mùsùlùmí tó fẹ́ dáàbòbò ẹ̀sìn ẹ tó fẹ́ dìbì inú ọlọ́run lálùkìyámọ̀ tó sì fẹ́ kíbi inú ọlọ́run kó wà pẹ̀lú ẹ láyé wọ́n darapọ̀ mọ́
ben nta npe lara gbagbo nu bo la se wa pataki igba asiko aye tolorun bo pataki cha ni mo amesin jọlọrun lo ni cha mo ori jọlọrun lo ni o ya ti be December 31st ni gala pataki o si je pe December 31st January 1st owo ni nile yoba osu to gbeyin odun nile yoba oni ope ope ni nido le kura won do te kura yin do foju osu ope be yoba ka won gan ni ka je be le gbaro yoba nation e le gbaro yoba nation chere re le re na igbe bi oku du agemo ogun owara belu ope ope ni December yoba ope e kura yin sita lo su ope sugbon gba ta ti gba islam gbogbo wa ti gbe ile bo ti se ye ko ri na ni e o lo wa de ngba ta ba so sha ti le o sha le a se o sha to hun re wa la wa se gbogbo December won yi January won yi awon ara ilu Rome ojo obo ni lodo won lohun ni ilu Rome awon Romans so ki wa lo wan dare la mo fun so ko se akanse adua kan le ni tafa kan pe o si ben afa to ba si gbe dide olohun bi la qiyama opolopo won si ni yi won fi be n wole jalabi si yin lara ni ko si won gbo lowo yin won ma si dare la mu elemi ma ba ti di ah akin time so ni si ah 11:58 ah lo gbagge inshallah wala ta lo na ise wallahi olohun ni gba lowo re bi se pe ben tori pe tọlọrun o gba lọwọ wa deede nti o gba lọwọ wa lo fi ran nabi wa muhammad sallallahu alaihi wasallam nti anabi o ba si ti fi ile fun wa ninu esin ninu gbagbo ninu pataki asiko pataki aye jama o gboro bara re mbe o to ba bara re mbe o tan o ri binu olohun gbogbo nkan to fa tabu dawo ti o fi si fi kan ba le nbe ni yin olorun ba allah subhanahu wa ta'ala ni alladhina amanu olorun ni ara won tun won ni gbagbo bo se to ati bo se ye wa amilu salihat won wa nsise gbagbo gbagbo o mo pe nsise e mo sise re ise gbagbo po as le shetan be ni baba le shetan a gboro mo sise a gboro sise alai ni gbagbo koye baba le sise gbagbo tan to doju lowo to e dolorun bo wa ni a se ni yi a gboro debe na cha le se gbogbo e tan ni ododo lo so a le se tan bo wa le se tan na ni ma se dolorun ni ma se abi ti wo to le se dolorun ni o se to le se tan o tun wa ruju raye ma se dolorun ni o ma se olọba olọ ni eri awon mumini onigbagbo ododo won yi ti won fi se ti won tele ase igbagbo won tele ase re won mu tun gbagbo won won si sise igbagbo tuba lahum olọ ni tuba lahum itumọ tuba jama o po o lare la aljanna lare ni onje aljanna lare ni aye kan na aljanna lare ohun na ni igbadun kan pato na aljanna lare aljanna gangan fun re tuba lahum gbogbo tan pe ni idunu ore ninu aljanna olorun la wa ni won ni kora inu awon salaf ni tuba lahum yen yi olorun fi fun won ni ironi abi ke ma ku ni teba ile kupere le mo gbadun titi ti o ni ala ti o ni igba kare ka se fuba lahu idonu je ti yin ore je ti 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 o ni igba ara tun mo fuba o ni ye e ni ona se ti ka lopolopo ati ka awon aya tolorun fi royal janna fun wa e da kun ta do fe wa janna ninu wa ko si gbogbo ta n se won yi ìjìlóru sinlọ́hun ayé ka kùránì ìgbàwẹ̀ ramọ́lánà gbogbo ẹ̀ bẹ́ẹ̀ lọ ìṣe olóore ìrànyàn lọ́wọ́ kò sí táwọn bẹ́ẹ̀ àjẹ́nà náà ni
Titi lo da si pe o akori wahala wa gangan ni ka le ri onu Olorun ka le wa jana Olorun ni ajana Olorun ni tan wa jama abela ba Allah subhanahu wa ta'ala kono ko shuni ka lo ko wa le ro jal janna ko mo se le wo wa ti gbugbu wa pata ti ya ti ya tomo tomo tobi tobi toko toko kono ko se wa le ro jal janna Olorun ni tuba lahum Olorun ni aye gbadun aljanna oni ke aljanna oni dera gbugbu tin bebe pata awon ni won ni o irodunu tin won ni yen wa husnul ma'ab Olorun ni ko tun wa mo daada ipada si ore ni o je fun won tun ba fi le jade laye bi tun wa pada si ni aljanna tun wa bara won be Olorun ni aye daada ni fun won jama assurance lele Olorun ba fun wa assurance ni ngba ta ba si laye mo ta ti lo awon eyan kan ti ma nisin lokunrin lobirin won ti ma o na awon ton ti lo awon anabi Olorun awon ojisi Olorun awon afa eni re awon muslimi eni re awon ti won ku lori la ilaha illallah won ti ma awon abi Olorun gba ti to anu o ba de ko lo je ka wa na mo garanti lele yi lodo Olorun fun wa laye ta si wa ni yi imani ise olore imani ati se olore jama Olorun tun fun wa ni garanti ti o se fun wa laye ta wa yi Olorun ni aladina amanu Olorun ni eri awon ti won ni imani bo se to ati bo se ye walam yalbisu imanahum bidhulmi be ni won fi e bo sise ibo Olorun orogun ise kefiri Olorun won ro papo mo gbagbo won Olorun ulaika lahumul am Olorun lawon ni eni yi mo be fun won al amnu ifakabale al amnu ibenati yo al amana ibenati yo al iman amnu ifakabale lo nje be bi yan ba ni imani bi se to bo ti ye yo ni fokan bale ajagbe kon ni jagbe mo iberu kan ko ni kan ko sin ti o beleru ti o paleru gbo gbo to lo bada Olorun nikan lo ni beru fun sugbon bi yan ba ni imani jema ese bata do mo yo mo deru ba jema ko si bo je ki yan lowo to ki yan loro to ki yan wa ninu gbadun to ti o ba ti ni imani in ti o to nkan yo mo deru ba bẹẹni Olorun fi lawon ta ma ni imani ulaika lahumul amun Olorun ni wa ni fọkanbalẹ fọkanbalẹ ninu ile nita ewu awujọ wa ti ile ọjọ kan mọ ke si Facebook ke ma ri missing person lọkunrin lobirin bi yan ba ṣe mọ Facebook daadaa to ba ti ṣe bayi ko to wo lataro ti idalẹ o ri missing Facebook o gbe wa le ta kere ni jọun ngba ti wo mo lu abi to si da imani kere lo to wo mo lu abi si da ti yan ba ti mo to imani won ba to da ninu wo mo lu abi no mo baje esun ta kan Nigeria se nu e da ku jama bo ni fokan bale wa to ba lo ti bi lo alafia o le so to le sele si o kono ko mo fi se oni kalu wa ni to ba lo ti bi lo island to wo ko to wo kada o le so to sele si o se be nikan lo enikan lo lo wa ni jora jora lo ti wo moto to se lo ketu wa ba re londo e ra ku je ma ewu you must man ni ko lo ko mo so wa ko mo je ka ri irin aisi ka ma ri anira elomi won wa elomi ni sin o ti le losu meji e ra ku je ma ọmọ àwọn yẹn kan náà nù kò sí tó bí eléyìí o àní imani ni o bẹ bá wo lọ bẹ bá bọ̀ wọ̀ náà nìyí ogun owó náà ni ogun náà nẹ́fẹ́ ṣe ogun abẹ́nú gọ̀ǹgọ̀ yorùbá ní ìṣẹ̀ náà nẹ́fẹ́ ṣe o ẹbọ náà ni kò sí kankan bẹ́ẹ̀ níbi dá sí pé ẹjẹ́ amójútó imani wa tá a bá mójú dáadáa Olorun ńlá wa ìfọ̀kànbalẹ̀ ó wà láwùjọ wa wọ́n bá tá a bá ń jẹ tá a bá ń rí mu
jama okan wo bale lelori so ori nbe fun mumini laye bo ori se be fun lal qiyamah kadhalika arsalnaka fi ummatin qad khalat min qabliha umamun litatlu alayhim alladhi awhayna ilayka wa hum yakfuruna birrahman qul huwa rabbi la ilaha illa hu alayhi tawakkaltu wa ilayhi matab Allah ba Allah subhanahu wa ta'ala ni wa kadhalika arsalnaka fi ummatin Allah ni wa Muhammad sallallahu alaihi wasallam Allah ni ko yo dada wa Allah bi edide fi ummatin o bi edide ni asiko kan umma igba nan pe be igba ti awon eyan se mi ninu re wa ma pe ni umma wa ma pe ni odidi eyan so ti odidi eyan yo ba ni keyin ko po ko opo eyan ku sanfani to be pe eyan kan niyan ba ni to ba le fo ogun eyan lo da ngba to wa leyin won ni mo jeran tori eyin re onu mojeja tori yin re onu mojefo tori yin re onu moje edakun ki wa lafale yin o sugbon yo kan to ni o fi n bo gbogbo e lo o leyin abo leyin e to ku gbogbo e se 36 abi 77 lo leyin lo lenu e na ni to ko le je gangan ki wa lafale re ngba mi wa mo lo gbolo umma ummatun wọ́n mọ̀ lọ fún èèyàn kan sangisan èèyàn tó pé kìí sagbára o èèyàn tí ó gbé ímánì dání lóhun nìkan lágbègbè mi tó wà kò wá gbé dání lásán bó ṣe ń lò ó fún orí ara rẹ̀ bẹ́ẹ̀ ló tún pèyàn sí bẹ́ẹ̀ ló tún ṣe sùúrù lórí ẹ̀ gbogbo ìnira ìfarani táwọn èèyàn fún kò gba ímánì lọ rẹ̀ Allahumma fi ruhi nabi wa Ibrahim alayhi salatu wa salam. Allahumma inna Ibrahim kana umma. Allahumma ya Ibrahim umma ni Ibrahim. Ibrahim alayhi salam umma ni lo ni kan. To ya ma ja umma. So ituma umma ni no Quran po. Sugbon la aye yi Allahumma fi to kare si gba. To lo ngbi anabi sallallahu alayhi salatu di igbe yin aye. Allah ni wa kadhalika arsalnaka Allah ni be lo won lowo ba gbe odide ohun re ohun ti ran awon anabi kan ko to de siwaju re ini tere Allah ni kan lo mo yo nkan won Allah lo mo yin ran won Allah lo mo yin tolo to gbe le won lowo eda kan mo afolo ni kan to ba se wa ran won be la ran won na ba se ran won na be la ran won na so do ma se pe ini na ta ran won Muhammad sallallahu alaihi wasallam ke si ada dale fun olohun ke se tutun se tutun wo ko le na koko to ba te je ni igbe yin wo ko le na koko olohun ni wa gbo o umma ta wa gbe edide si laarin won yi qad khalat min qabliha umam ay maya won umma lo ti lo awon igba ti lo awon asiko ti lo igba al ummatu al akhira umma gbeyin leyin umma mo ti lo ben awon ita anabi yusuf umma kan lawon na anabi musa umma kan lawon yun na anabi zakariya umma kan lawon yun na anabi harun umma kan lawon yun na be ilyasa umma kan lawon yun na adama umma mo ti lo umma mo igba ti lo amma muhammad sallallahu alaihi wasallam Allah bi de ni umma igbeyin shela muhammad sallallahu alaihi wasallam bu'ithu ana basa'aka akada oni bas ko lon gbo mu de dey
ohun igbedide ohun tolorun gbohun dede ati saa igbeyin aye akada 5 and 6 ni ohun ni 5 igbeyin aye ni 6 to tun ma se pe anabi ko ni waye mo anabi gbeyinu to tun ma se pe awon omo leyin muhammad sallallahu alaihi wasallam wo di igbeyin aye gbogbo en ti o ba se mi lati gba tolorun ti gba anabi dide gege bi ojise re titi tọ́lọ́ ó fi kálẹ̀ ayé kúrò lẹ̀ lónú àtọ́lọ́run ránàbí sí ni bó fẹ́ kó gbà bó fẹ́ kó mọ́ gbà tó bá wó o ṣe tó bá wó o sì lára tọ́lọ́run ránàbí sí ni ọ́ àwọn tí wọ́n wá gbà tí wọ́n gbà tọ́lọ́run fi náà la máa ń pè ní umatu al-ijaba àwọn tí wọ́n jẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nínú ọmọlẹ́yìn rẹ̀ nu àwọn tí wọ́n sì kọ́ tí wọ́n kọ́ umo to dawa ni lara awon tolorun ba ran si amo won ko iranse re won ko kale won la won leyan olorun ba ni wo muhammad sallallahu alaihi wasallam e se ni akoko nnu en taara wo le ni igbeyin litatlu alaihim alladhi awhayna ilaik olorun ni agbe edede ko ma ka interference sawon eyan ma ka alquran fun wa tilawa meji ni alakoko tilawatul alfazi ma ka fun wa ma ka bi jibril se ka fun wa wona ka fun wa la ana fun man ka rabbi sallallahu alaihi wasallam ni man qara harfan fi kitabillah wala ba fi likara fi kaninu ninu oro ologun na alquran falahu ashr yo gba esan mewa o kan pe ara fe kan pere bismillahir rahmanir rahim o kan bi ah bi to win bi bismillah ni esan mewa be fun esan mewa be fun jama wa fe ni bi o tun wa ni bis meji odogun bismi meta to wa mo yin ta mo wa win na alquran lafi ma n soju kokoro nibi ka ma ka o soju kokoro bi kika re ko pon ele won ni o ka o ni ah mi ma qur'ani ka o ma qur'ani ka o si n so lenu o gbiyanju wa gbiyanju to ti ye aisi ti ju re o gbiyanju won o fa sibole ko lo ko to ba bukata ko nawo le ko fi ri ko àìmọye nǹkan mìíràn díyàn náwó lé tí ò wúlò fún láyé àìmọye courses dẹ́lòmí ṣe ẹlòmí lọ yunifásitì ọlọ́run mọye dẹ́lòmí ná yunifásitì tó ná ní yunifásitì abọ́lá àbábọ̀ nígbà tó parí iléèwé ó tún sáfùfá ohun tó kà yunifásitì kọ́ ló fi ń jẹun àìmọye sókòló wá dé tó lè jẹ lè ná wọn bá tọ́lọ́run wọn bá tó fún ọ ní kápá kó ná nínú rẹ̀ kò fi mọ qur'an ka tiwọn ọmọ ni ah kódà pé pé o lè ka gèrè ẹ wàmọ́ ẹ bí wàá ṣe rọ ọ lọ́hùn mọ kábàmù mọ tamutama ẹ mọ kábàmù tó ti yé tó bá ní mahara yìnbọn pè bẹ́ẹ̀ òun ni excellence bibi ka qurani wo babo si le kan na ni mo ka be ka ali kada ka masa ma gbianju e bo se ka kazalika arsalnaka fi fi ummati ma kabam rabba muhammad sallallahu alaihi wasallam un al mahir bil qur'an wala yanji qur'ani dalil wa dada ma as safarat al kiram al barara to bada al qiyam yum be pelu amalika allah ala pale awa pelu ipo ti eni yen ko to wa kere o beyan se le tu dẹlẹnu qur'ani to bó ṣe lè dẹlẹnu bí qur'ani to bẹẹ náà ní kóró ṣe máa ga sí
من يقال لقارئ القرآن اقرأ وارتقي وصفه بين ما كقرآن بيا ما ك بس ما كلاي ما ك وباش ما ك يبني بيش كاسي لا يرنا جنوا شجاسي سنقول بينجو أبينجو أسوق الله إيه ما لاسوق تي الله كم أشي القرآن يفون ركبة بادي ركبة بادي kilo de ale da kun pare se mo se wo yen mo da yin ri kankan be ah se ni di go ni igoko mi mo qurani karara ni to e pe eh yo bale ba gbe le mo le kayo barada mo mo yo ebo ah o do lenu ebo to do lenu re te o du aloko erin yo ebo fowo ko ni agboro buyan tu jaba ba se ma ri qurani ka ji bo je se wa mo eh mo ka ba won o wa ni je ki ru re ko se omo re lo fi wa pataki lo wa nawo mo mo do se ri qurani ka bi o se ri ha pora ko bi o sa ki se re a sa ki se e la vin so fun wa awon le ko ni sunna to ba n be ladugbo re ibe ni o mo mo re lo mo mo re se le ki o ju mo la la ngba ga kiri yo wa daju yo wa di ajigija ga ninu family yi wona oti ona te ti mo wa pada oti magu ase nisi ah abdullahi ti good girl ni bikini ko ma qurani ga ko ha qurani zori omo lasiko ta wa yi omo a excuse to fa to mo wo fi le ha qurani ah ni excuse yi to di gbogbo ti yan fi ri ha lo wa fun wa gbogbo pata a excuse yi wo aba oriha ko dan lenu re wa ma wa ma na ni ko to wa le gbianju bo mo ro se wa eh lo se ko ni akoko tan bi eda choko tan tu han qur'an wallo fo mo re so do afa kan leyin odun medogun to mo gbadi le ke won si qur'an fo ko le ka eh leyin fatiha leyin wal asri leyin kulu allah iwo baba gan to damu to ti e gan ni gan ni tu o gan le ka gan ko le ka okay won wa si pa qur'an de won kan si laarin ni eh won si okun okun qur'an fun ma ba mi oju mi su oju mi su yo si mo su ni ba do ba mo dewe awo bi da pe de ka qur'an bo se lewe la fun won si yo je ilewe ti o ran qur'an won lowo bo se le ke wu ni efe mo yin sile ke oni sunna ke sile ke wa lima ti oni mo qurani ka mo gba jo ba si wa lima wo mo eri o kan ri pe omo re lo le ke dede ni baba la gada mo yin si wa lima lo de yo eh ki wa le ke wu ah ah e ma ri ya le mi ni si omo re wa ni ko ni sunle mo mo lo tin bo ora fa mo tin bo ki lo de a se practice ni a se practice owo practice lo bolo bon san ndo wole ma wa ni ya ka qur'an suratul libaqaratu madaniyatu suratu fatiyati makiyatu wa hiya sabu wa ndo wa kamatia yo ka aya me maamu abi mefa ninu suratul baqara barikare barikare oye adade se wale mo o tu qurani de o tu ko gbo nda nawo funu te ba pa qurani de te si arin jindo jindo fun oyi o ko to wale ba se wale mo fun gba na ti o ba te le ri gbogbo e ha ko si bi ti o se fun qurani fun ti o ni le ka ti o dan iwuri obinu afani omo sile e da kon le ke mele lo se ban le ni awon le ke oni sunna kan be tan ba fe se wole mo fun mo baba igba qurani e sibi to ba wi fun mo yin e sibi to ba wi ba si gba bayi o lo si sibi to ba wi to mo gbe bayi e to ba ha o ni baba e pare yo mo kan lo be na jama ko se tori ro ni wu ko so bi na to ni fe ru e to ti o ba je to wa ri ya tan o wa si fun bayi to ba gbe
lo sin ka basalul jannati allati u'ida lil muttaqun tajri min tahtiha al anha la se bi o je ri asa inu obi na odun na alhamdulillah suma ma da wa si fun ma o sin be mo do adi mama masalu ara fi meta gbere o lo pe ni ona meri jama shayta man se bayi tan si qurani anywhere fa won mo wali mo deku yo deku left mama pe awon afa wa kon lo ko shanu dakun gbo afa to nile keu gbo wafa dakun je ka beru wa tun gbotan Islam o dama charge fun asiko ta lo pe lawon mo ama na awon mo yi e je ka mojuto popolopo ile keu daru dadi ana daru mami ka kiri yi wallahi o mo tan mo wato afa mi de le jogo ogo mo qurani ka afa mi gan ni be pa qurani le de jigile bu be o mo di mani o mo ka subhanallah ile ya dawo ni kono ko shanu wa to tilawa kanu oni ka gbiyanju lati to kake kama ka tilawa elekeji tolohun to pa nabi lase kanabi se tilawa olohun le tetlu alaihim olohun ko le bali makani o alladhi awhayna ilayka nto olohun ba fi ranse si o olohun ko mo ka fun won kika kan ni kaka ara fi re urin bembe san bembe elekeji ona ni tilawatul maani kanabi mo tofu wa ko mo salaye tin bembe fun wa in tan kan ni kini to lo so nbe ibi olorun ti pa wa lase ase wo lo pa wa ibi olorun ti se gan lewo ki lo se lewo jama eleyi laran to lo ni to la ba nabi lorun sallallahu alaihi wasallam anabi si dije pe awon sahaba to fi leyin re to fi ko to fi mo won ma ka qurani ni ti ara fi re won si mo tun mo ti qurani so awon na fi le fa won to bo leyin won awon to bo leyin won na fi le fa won to bo leyin won ti ti to fi da su ko wa to e wo la wo wa fi le fa won mo ni sin ka ka a ma ka itumo re a la fa na ti keko ki lo wa fi le fa mo re kilo file bomo re orika o tuma o mo ti qurani wi subhanallah de ni ye ji mo gbele ne lomi ora me le lohun wi nbe ni qurani pe me era ku me le lohun wi ten so yen ni yi tilawatu li maani ni ituma qurani era ku mo lati ni qurani ah ba ti o wa ni qurani me kini mo me o le je medogun merila metala yeni pe biyo ba niyawo me iwo to bo wa mo tilawatu li maani nti qurani so o mo wa se mo pe lati gba to tin ka qurani lati bi to ti bere dopin o ba gbolo yi pade bo lon ni me dolon so fanki huma tawbalakum minan nisa olon ni te ba fe fe obirin e fa obirin to wu ni te wura yin te yonu sira yin eri mathna yele ni yawo meji wa thulatha ale ni meta wa ruba ale ni meri te gbo me rin me rin fa in khiftum alla ta'dilu fawahida bo ba tin pa ya ile se dede laarin meji to ba ni meji laani meta to ba ni meta laani merin to ba ni merin fawahida fayokan aw ma malakati aymanukum to ba tun le se dede lori eyokan na ni to boyeru to ba leru le ehn tun leru o le ma gbadun eru re wo lo leru re wo na lo mo ru kan re kakiri wo lo ni property e
era ko ni bo lati wa ri me olodun ni me ni e wa run sin na mi ninu awon afa oni sin na oni yawo 70 oni yawo 150 afa kan ni yawo 350 ha bere pe era ko wa na ko mula era ko ile te se yi awon pe anabi gan to da si waju gan ko ni ju meta la lo asi be ko mo ni ko lohun bo yanda fa wo mo leyin re ju meni lo mo le jani ah ko ye ni me lo lohun wi me pe ati je me se ti ko ma je ma ko ma je ma run eh o ti je me bia me dogbon metala ko de mo je me meje meje e bo chaya ti ni ponu awa fa ko lo wo sha ni ntele mi o fi wa se re ti eni ale lo mi o tu multiply ani olodun ni meji pe meji ko 2 times 3 times 4 2 times 3 6 6 times 4 24 ele mi o tu multiply masna 2 times 2 to ba ti fe meji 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 mi tun ba tu so o pa yun ti o tun bo sulasa mo fe meta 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 lo mi ba tun so wa ruba ni lo wa be yo kan gbugba won itukutu ta ma ri nla lo ta won mi tan tun ni ye ti o si sunna lo qur'an be ko sunna lo qur'an ni bi pe tilawa meji nabi wa muhammad sallallahu alaihi wasallam lallahu la bo lorun ege bi nto lohun fi ran to fi ma tu no sugboro mo fi jise o si fi jise bo la se kan qur'an ta kara fi re iyun jo kan tilawa kanu tilawa elekeji oni ka joko gbo wa si ka joko gbo nti qur'an so ka mo fi qur'ani lori igba lori awo lori igbeyawo ba se nto mo ba se re omo ojuse wa lori awon obi wa eto wa lori awon alabagbe wa ojuse wa ninu molebi ba se taja ba se raja ba se bawo eyan lo baba bimo bo la se se bo la se ri omo beye kan ba ku laarin wa bo la se se pelu re kini to to kini o to leyin to ku ba ku tilawatu li maani niye eyun pataki pupo o si pon dandan pupo ju pa n to lo be ni tori pe leyin le ye gangan ni koko to das pe gbogbo wa ko la lanfani ati to be ni gbogbo wa ko la lanfani ati to ṣugbọn gbogbo wa la lanfani ati motumo re gbogbo wa la gbodo motu qur'an so gbogbo wa pata la gbodo yala ta ni yodiru ni yeleja ni ọgá ọfíìsì ni mẹkáníìkì ni kápẹ́ńtà ni gbogbo apáta lagbọdọ mọ bó ba lè tọ́ kó mọ ká ní lárúbáwá ní aráàfin rẹ bọ́lọ̀ ṣe sọ̀kalẹ̀ àbùkù ní fún ọ ẹ iye ṣe oye o kìí ṣe oríyìn kìí ṣe oríyìn fún ọ kìí ṣe oríyìn àmọ́ àbùkù yẹn kéré sí pé kùránì sọ̀rọ̀ ò gbọ́ wọ́n ń tú kùránì ò tẹ́tí wọ́n mú fún ọ́nà alukùránì ò ń gbàdánù jẹ́mọ́ eyín orí bó pátápátá nìyẹn bẹ́ẹ̀ ni kùránì òjúlẹ̀ òjúlẹ̀ kùránì òsúmọ́ òsúmọ́ kùránì òjìnà sí òjìnà sí àà orí bó pátá kí ni ẹ̀fọ́ máa jẹ́ ìsìlámù gbà náà lóògbé sípé méjèèjì ni lọ́lọ́run bá lábọ̀ nàbí wa muhammad sallallahu alaihi wasallam lọ́lọ́run bá lábọ̀ lọ́nu ọlọ́run lè tẹ́tí ló wà aléhìm ọlọ́run ni olùtẹ́ tó ló wà aléhìm ọlọ́run ní kó wà lọ́mí wa lè máa kà á fún wọn ní kíkà méjèèjì ni alẹ́rí àwòhàyínà iléikì ní tó wọn ọlọ́run bá sọ̀kalẹ̀ fún wọn muhammad sallallahu alaihi wasallam wà hùm yẹfuru nàbí rahmani ọlọ́run ní bó tiẹ̀ jásí pé wọn ọlọ́run arrahman wọn ò nígbàgbọ́ sóhun ọlọ́run lára ṣe sí àwọn ọlọ́run kẹfìrí maka kẹfìrí madina nù wọn nígbàgbọ́ sí tí ọlọ́run bá allah subhanahu wa ta'ala tó pèrè lórúkọ arrahmanu
ọlọrun wa humu yakfuru bi rahman allah wa baruka allah hala gbo imo ruko allah ar rahman allah wa nda bas wa man rahman halan jabe halan jabe allah wa nda bas allah wa ni wa nabi ma ka fun wa ko le ye wa ar rahman ruko allah nda ruko allah to tobi ni oba to nke gbogbo eda ati eda to ni fere ati je o ni fere to ni gbagbo si ati je o ni gbagbo si ati to te lase ati to te lase re olorun o ke gbogbo wa ituma rahmanun ye la fi ba olorun o ba je lasan baun afika fi aburu si bi o ba je uruko na yo de kini Abdurrahman lo don wo je abi be uruko re Rahman a ba de ba mo Abdurrahman lo ma je gba baba ta ba pe yan aye pe yan Rahmani ko da o ese la ni o Abdurrahman aburobi Abdurrahman eru Allah wo ba tun je Arrahman apa kan ninu awon afu ni mo tafsir woni gbati anabi sallallahu alaihi wasallam ishele kan an ko ishele sulhul hudaybiyah ishele yi anabi tin be ni lu madina o ti kuro makka bo madina to o ma so fun awon sahaba igbe ah awon lo makka pada wa pale mo wa gbera won bere se ni lo wallo won wa de aye kan tan pe ni al hudaybiyah igin bembe kan gan bembe won simi nbe ibe ni awon kefiri makka ti gbo iro wi pe anabi sallallahu alaihi wasallam on bo wa o ato won ati sawon sahaba re won wa ja won ma se kankan awon fe wa se haji ni awon kafiri makka ni wa ran yan won pe ni eni suhayl lo pade e ko saye fun ko wo makka o lo ba gbi awon adehun kan won fe nuko kan titiye inu fe nuko na o na ni pe wa nabi ibi to dehun na ni o pada le o pada si madina pada usaye fun ati wo gboro maka o para sele elekeji oni pe arrahmanu awon mo don jebe na arrahmanu uruko olorun ba ni pe ta mo ju allah lo awon mo arrahman koda ninu itan won ni ibi ti won ko si awon ti ko kini wa ti kora won kan nabi gan kan nabi fi owo re ko fi pare ko kansu e ko ma rahman ninu itan ama fa mi no afu ni mo hadith ma ni itan yen ni yi ko la lafia ama mi su mo mu wa la bi aya yi to lo wa won tira tafsir ni nabi wa so fu ali wa ali pare ah ali no mo de pare o ko mo pa pe olorun ba lo ba haraman wali toka mi sibe anabi o si mo toko mo ka si pare nema mi ba wa da na sun qurani wa ni ko si qurani ma ni tama da na sun qurani ta gbe da ni gbogbo qurani do wa laye patapata tama da na sun wallahi qurani do nbe gan o ju do wa laye o ju do ju na sun lo imbe nigba ya gbogbo mumini láàrin ìṣẹ́jú àáyá odidi kùránì mi ó wà lẹ̀ àwọn èèyàn kan bẹ jẹ̀mọ́ ṣẹ́jú kùránì gbéye tóbi tó ní ìgbẹ́ nígbà ìyá wọn wọ́n sì pọ̀ kò wá sí musulumi kan ìdẹ́ musulumi surat fatiha yóò wà nígbà ìyá rẹ̀
Jadi, mba ba fi da jo lotun lo si Qur'an o pe lo didi ko ma ti so pe a ti ni di pa nlo ka giri pe de kan ba dugbo wa yi na le pe aba ko sa trapo e ba produce Qur'an de bi nte ba Qur'an ti e ko no mu wa Qur'an to ti ha yo gbe jade ni lok lowo kan ton ba sun gbogbo we to wa laye patapata ko si we kan ton le produce pada Qur'an ni kan na abere ka ba lara ijazu ni lara won miracles tin benun islam ni e survive kan ton ba dano sun that's the end e suwe opon fa that's the end ka te try e kon dano sun iwe leja iwe ji guru maraji e ko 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 mi ni ka lo ko e dano sun gbogbo e ka bere ni world ile ejotun e ri pe ko ra ni o dide o koda hadis ni o dide awon to ha bukhari so e bukhari so e muslim abu daud o nbe won ma ka bi kulu wa la o se ro e lorun be na ni ko dide qur'an na le bi lorun agbo mi e ko si muslim to wo di le be ton di e ye se ran re iran na kulu ala o me se ran re awon aji won ji loju orun ka kulu ala kulu awula kulu adu wale wa sab ke daru mo yan lowo sori bo se re lorun yen niyan ko won le je loju orun na ko ka kulu ya lu kafiru na o si loju orun kan wa ni o ka gan we need to pay attention ole o ti elemi de ni code to ba ti le miss code yen bayi kulu ya kafiru na o gbe daru o daru patapata nu daya ka la buru mata buru na ta buru na ma la buru na ta buru la buru mata la buru na o da ru male me lowo nu ti tan ba je loju nu mi ye kin aka to tan ba je loru to ba ni ko ka kulu wallahu ahad yo ro lorun dada yi un ro polo po so bo si wa ro e lorun ye ni yi tan ba je awon elomi loju orun ibi ki te ba ni ka kan alquran ba won ka lo nanu lai we yi lai tinu won ka lo nanu jama Qur'an ni kana ni o eh ko si fa won ti res mi to wa dabi ro dagbe yade ka de ko sun ta dugbo wa yi na me wa sun Qur'an ni ko ba ko ba na bi pe pa la sun eyun na ni kan ni lu saki ko ni kan pe eh ta lo Olorun te ti buna balawo bayi na ni ori budo fe se nu kọlọ ko sanu re ko ma gube jo o nkan o so qur'an ni eni qur'an wa ni yo re be se ni ya emi ni mo ra fura bi in se islam ma o be se ni ya o si dana sun qur'an na ni yo wa ni qur'an je ba sun ni kan se yan eh in kan le bada si o o ti kuro laye olo le dile kini e fun o je ti o ku e fara pa mo fe njo we o mo le fe doji lo Olorun le dile re fun o ai mo ye n to daran laye to wo jobo tite ti wo na ma se ti so gba mi Olorun dile iya fun yan gba mi Olorun le dile iya fun o toro tutu ba ni ki ya Olorun mo de to ba de gbugba ye ni o mo okay o wa ya Qur'an wa dana so wa ni Qur'an mo ti sun yo oh o su Qur'an ni paper lo sun ejo re si ko ejo awon afa on jala bi na ni gbugbo awon ti o ri be wo mo soso to aso awon aso gbonu oro oni ah ni ilu kan moslasi jona qur'an do abe ni kan do jona moslasi do jona e mo asi na ile olodun na ni o se wa jona wani ah qur'an kan yo jona qur'an le jona paper ni paper ni paper ni paper ni pepa lele to ti sugbon qur'ani gangan bo ni se wa jona na mo o la sa fun suratul fatiha o ronu ki yan ya nbi o si dana sun ko si jona pepa lo sun o sun fatiha to ba sun tan a wa ka fun alhamdulillah rabbil alamin arrahmanir rahim titi dele to wa sun fatiha o sun fatiha pepa lo sun pepa to wa sun yan ni yi o je iya re o je iya re lodo Olorun bo pe boya Olorun ma n lora
alabosi yo lo alabosi ah ke ji gba firaun se l'olohun mu o ti se seyin olohun lo ra iya re fun ni lo ra re gba ti ye to gba si ko si to olohun mo se ko mo lo ba si mu yan ni yi o to won le bo nbe jama so di soki o ni pe o wa ni inu oro kan ko ni pe huwa muhammad sallallahu alaihi wasallam muhammad rasulullah wala won gbe ta ba gbe ni rasulullah ni awon ni mo gbogun ti o ko pare ali o le pare na ko wa pare pe se rasulullah mo gbe pe rasulullah ara ibi ni to ka mi si ara ibi si wo gele se ra ko muhammad rasulullah ta ba pare so wa tumo asbi mo le se rasulullah mo ke veri go po ke veri won go po o go po tati dalam allah subhanahu wa ta'ala qul id'u allah wala ni tuba wu yi e po won olohun ni allah oruko allah ni awidi urrahman abi ke po won olohun arrahman ayyama tad'u itu ba ti wu yi ni e pe falaul hasma ul husna awon oruko olohun po won si rewa won dun to ti so ki wa ni wahala oruko olohun o po a ko se kan oruko olohun ta gboro gbogun ti ta gboro ta ko olohun ni wa hum yakfuruna bi rahman olohun ni eri awon kafiri won man ta ko oruko olohun oba oba rahman qul wa nabi jo ye won ma so fun won huwa rabbi ohun ni olohun temi o to da mi to re mi to ntoju mi la ilaha illa hu ko se ni ti jo sin to si lododo afi olohun ba la yi nikan gbogbo jo se pata olohun nikan la ma fi fun be ni ai fi fun eda kan nu gbogbo eda olohun alayhi tawakkaltu olohun oba mi yi na ni mo gbara le atawakkul o gbara lọlọhun kure se ka wa na ka se nanu iye ma gbara lọlọhun ni a ma gbara lọlọhun lori to ni ka pa ati le se o gbara lọlọhun lori to ni ka pa ati le se o tun gbara lọlọhun tori pe to ni ka pa ati le se ni yi o le ma ju se o ben ele ma ju se o ma fun e lowo 10000 inu e dun bo se na gbara lọlọhun ah owo yi ah o ti da ba at least ifo we ra bata ni gbara lọlọhun insha Allah o fi insha Allah o si tori bi olohun le gbe bukata mi wa ti o si ni ro ngba re to se dele 10000 naira olohun le gbe wa bo o le gbe wa bo typhoid 10000 naira nbe malaria 500 naira nbe adan wo to tun be nbe to ju be lo nbe kono ko olon abe lo kono ko se wa kuro nbe mele mele lo nje mi da gbe lo le ta ti pe ah o nje yi ma je la ro yi lo ba gbe dele je kokko lo ya gbe na kilo mi kokko lo le na igbe lo lo ya ko to de amo re ti je alayhi tawakkaltu anabi sallallahu alaihi wasallam olorun ba mi ni mo gbara le lori ti mo ni ka pa ati le se alayhi tawakkaltu olorun ni mo gbara le lori nkan ti mi ni ka pa ati le se wa ilayhi matab odo olorun na ni si ma ronu pada si ni ma seri si nigba gbogbo abelo ba allah subhanahu wa ta'ala suri asuko iti agbo yi olorun ki o fi leko imani wa haro ati siwaju ni ose ti o n bo وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم السلام عليكم ورحمة الله وبركاته